Let's what Sàmì pọ̀. Sugar. Alẹ́ Sàmì ẹ̀rín mi káàkiri pọ̀. Sugar. Ẹ ti rìn mi káàkiri. Wà. Mo fi Elédùmarè bẹ̀ ọ́. Ọ̀ ní ṣe àgbákò. Àmì o. Ọ̀ ní ṣìṣe o. Eré ibú ò ní bá ọ o. Àdúrà ìpọ̀. Kí ló dé? Tí n bá ti ń ṣàdúrà fún ọmọ ṣàmì. Tọ́ àmì. Tọ́. Àmì. Ibi à ń lọ yìí nísìnyí. Ṣó dá ọ lójú pé owó tá a fi jẹun ń bẹ lọ́wọ́ rẹ̀? Àwo ní tẹ̀ tó ń káwọ́ àkẹ́yìn báyìí. Ebi mo dìídì wá gbé yín lé pé kẹjá lọ jẹun. Tí ọṣọ òun mo ní ń kọ mi lóminú bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi ni mo wà nílé? Tọ́ọ̀sì wá gbé mi lé pé àwo wá jẹun. Wọ́n sì ní ọ wá jẹ sàráà ní ọlọ́jọ́ wọnú. Sówó epo náà ní ọmú wá ní àbówó ata. Ló jẹ́ mọ́ bí ọ báyìí mo sì mọ̀ pé ahun ní ọ́. Ahun ní ọ́. Kọ́bọ̀ èé bọ́ lọ́wọ́ rẹ̀. Àwo àṣẹ sùúrù. Ṣé mọ̀ kan tó ṣẹlẹ̀ báyìí? Ṣé mọ̀ pé ẹnu ti ń kùn mí jù? Ẹnu ti ń kùn mí jù mo sì wò pé gbogbo báyìí yẹn ṣe ń pè mí láhùn tẹ́ ẹ bá wo ọwọ́ mi pé kò sí glove mbẹ̀. Ìsàhun lónìí ìfún yín ló gbogbo tẹ́ ẹ bá fẹ́ jẹ ẹ jẹ́ sí mi lọ́rùn. Ṣúgà. Wọ́n mọ̀ já fẹ́ kún kò ń bí a ń lọ. Lè sunkún. Èyí ń bẹ̀ ọ́ ni. Àgbo àní ẹ mọ̀ ṣe báyìí tí n bá ti sọ nǹkan fún yín ẹ mọ̀ ká mi ẹ ká mi. Kó máa ṣe pé wàá pè mí wà lọ lè forí kó mi. Forí kó mi bó o. Ṣé owó tí a fi sanwó oúnjẹ tí a fẹ́ jẹ ń bẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀? Ó wà lọ́wọ́ mi Màdàkà. Mo lógbò àti náà ló mọ̀ ní mi láàdí ẹ̀. Ẹ ṣe sùúrù. Ẹ máa jẹun. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ jẹ ẹ béèrè. Ẹ máa jẹun. A ní gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ jẹ pátá ẹ béèrè. Ṣé níbi tá à ń lọ yìí? Ibi tá à ń lọ. Ó rọ lójú. Wàláì. Ebi ń pa mí ni. A ní ẹ ká lọ jẹun. Kí n sì jókòó ní. Ìbọ̀ yín jó, ìbọ̀ yín pa. Ẹ jẹ àjẹyó ẹ tó dì lọ́lé. Sọ rí gbogbo wa náà mọ̀ pé àrùn ni ọ́. Ògbóǹtarìgì àrùn baba ńlá kù baba àrùn òun ni ọ́. Ẹ lè parọ́ mọ́ mi. Ó máa sì ṣe wípé torí ní tó ṣẹlẹ̀ ń dò ní. Lọ á wò pé tọ̀. Ìyá náà ẹ ṣe kinní kan mo fọlọ́ ń bẹ̀ ọ́ o. Àwo kẹ̀sì wa wọn wò ó. Kódà tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí èmi ò rántí mọ́. Bí ẹ bá ṣe pé bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí èmi ò ríro mọ́. Jẹ́ ń ríro ọ̀rẹ́ tó bẹ́ẹ̀. Àní ẹ̀kẹ́ sẹ́ẹ̀ rí ibi tí mò ń lọ yìí ibi tí mo mú yín lọ jẹun yìí wọ́n ti mọ̀ mí bẹ́ẹ̀. Èmi ò sẹ́ mọ́ àná mo gbé èèyàn jẹun ó jẹun ó sì dákú síbẹ̀. Ìgbà chẹ́ńjì lọ́wọ́ wọn ẹnu ti kùn mí jù léyìí ó wí wọ́n ní mo láwọn Peter wọ́n wí wọ́n ní mo láwọn wọ́n ní irú tí mo gbé lọ́wọ́ kò ṣeé fi lé ọmọ lọ́wọ́ èmi sì máa ń fa àwọn yẹn gàn tẹ́lẹ̀ ni. Ẹ̀jọ̀ ń ti ń kọ mí lórí. Àmọ́ nísìnyí mo ti chẹ́ńjì. Ṣúgà. Gbogbo oúnjẹ ìbá fẹ́ jẹ. Ṣúgà. Bẹ́ẹ̀ fẹ́ àmàlà. Ṣúgà. Bẹ́ẹ̀ fẹ́ fùfú. Ṣúgà. Bó ṣe ráìsì. Bó ṣe wà. Awo jẹun sí mi lọ́rùn. Awo tètè jẹun sí mi lọ́rùn. Ẹ jẹun sí mi lọ́rùn. Ṣúgà. A ní ẹ jẹun sí mi lọ́rùn. Ṣé ọ̀fun mi lọ́kàn balẹ̀ pé kò ní. Sẹ́ni bá a bá ṣe débi tá a lọ yìí mo tú yín lẹ̀. A ní ẹ jẹun tó bá wù yín. Mo ti ná a ní sẹ́ mo sọ fún yín pé mo ra oúnjẹ fún yín lánàá. Mo ti yàtọ̀. Ìwọ yàn pé ọ̀tẹ̀ débìlà lónìí. Mo ṣe rà ni. Mo ṣe rà ni wọ́n kọ̀rọ̀ ni. Ọtí náwó lọ́wọ́ lọ ń sọ yìí. Owó ń bẹ lọ́wọ́ mi bíbá. Báyìí. Bẹ́ẹ̀ni ń bẹ lọ́wọ́ mi báyìí. A sì jẹun bí. Alẹ́ jẹun gbádùn. Awo ẹ mọ̀ jẹ́ mọ̀ lọ ẹ̀wẹ̀ bí ń pa èmi náà díẹ̀. Ọwọ́ gbé mi lé. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá ṣe débẹ̀ bó jogun fèlè fẹ́ bó jẹ́ ẹran mọ̀lú bó jẹ́ tìmọ̀dò bó jẹ́ mọ̀fìà kódà bẹ́ẹ̀ fẹ́ èkúté wọ́n tà mí. Wọ́n ti èkúté. Gbogbo ẹ wà ń bẹ ẹ fẹ́ èkúté gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ẹgbàá. Níbí. Ẹgbàá. Ṣúgà. A ní ẹja lọ awo ẹ fọkàn tẹ́ bá ti rí mi ẹ ṣe báyìí ẹ ṣe báyìí. A ṣe bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ rà a máa ń tẹ́ jáde. Ẹ bó ti yàtọ̀. Ṣúgà ẹ wọ èmi àti ẹnìkan ní ó para wọn. Ṣúgà. Àwo gbó. Bọ́ba ní fi ọ mo ní ẹ fọkàn balẹ̀. Lórí ibi tá a lọ. Calm down. Kí n jẹun. Ẹ mọ̀ calm down. Tẹ́ bá ti rí mi báyìí ẹ mọ̀ ká wọ́n ti mọ̀ mí ń bẹ. Ẹ ń jẹun. Ẹ kú jókòó sà. Ẹ sà. Kí ni ká fún yín sà? Kí ló dé ṣe báyìí? Níbi mo ti sọ fún yín wípé ní tó bá wù yín ẹ gbà. Àjọ lórí ẹgbẹ́ oúnjẹ wo ni ẹ ní? Gbogbo oúnjẹ tẹ́ bá fẹ́ la ní. Kò sí nǹkan tá a tà ń bíbá yẹn kan sọ nǹkan tẹ́ fẹ́ á gbé wá fún yín. Okay. Let the poor breathe.
ìrẹsì bó lẹ ṣe ń ta ìrẹsì yìí. Ìrẹsì plate làwa fi ń tà ń yà yín. So plate kan 2,000 ni yóò sì bẹ̀rẹ̀ méjì wá ní plate kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ni. Ṣé wàá mọ tẹ́ ṣe fún mi? Plate méjì ni ẹ bá ń wá. Sọ̀rọ̀ mi yé. Ẹ wá jẹ́ màkàrónì wà ń bẹ̀. Àtẹ̀wà lórí báyìí lè mú mi jẹ ìrẹsì. Àbí kí n kó pé yóò wá bá ẹran mẹ́rin wá báwọn. Ẹ wá bá ń ṣe pọ̀ sójú kan ni ìṣe ẹ mọ̀ ṣe ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ da gbogbo ẹ̀ pọ̀ sí ojú kan. Màmá ò ní sí ń bi búrẹ́dì. Ẹran méjì náà ni ó bá plate wá. Èmi èyí sì fẹ́ jẹran kí n má jáwọ́. Ẹ bá fi pamọ́ sí. Ẹ bá fi pamọ́ sí àtẹ̀já. Ẹ ṣáà jẹ́ kí gbogbo ẹ̀ wà ní ojú kan. Kẹ ẹ bá ń fi gbogbo ẹ̀ lójú kan ni. Síjú bá méjì. Ẹ̀yin pàṣà. Àbọ̀ plate. Half. Àbọ̀ plate. Kò lè yú ọ. Bí mo sọ fún yín pé ẹ̀yin wá gbé gàyé. Bí ìbá ṣe pé kó má dàbí kémi ò jẹ nǹkan kankan. Èmi ò wá mọ̀ jẹun bí báyìí. Àbọ̀ plate ti dáa fún mi gàrí ṣẹ́ gbọ́. Kí wá ní mímu sà kí lẹ fẹ́ mu ṣe kí wá ń fi sí? Ẹ̀yin tí a kan wúwo ni. Gbogbo ẹ̀ là ń tà. Ìgbà tí mo sọ fún ilé ẹ̀kọ́ kò sí ní tẹ́ ìbẹ̀rẹ̀ yín àyín tẹ́ rí. À ń ta mímu náà. Ó wà. Ṣé ẹ fún mi kóòkì? Èmi ò fún ké o. Onígò ni ẹ bá mú wá. Ọ̀rọ̀ bọ̀ sí ni mo fẹ́ kékeré. Ẹ̀yin pàṣà. Ẹ fẹ́ mi ní pure water yọ. Ẹ mọ̀ wá gbàgbé àti wọn kàró ní sórí rẹ̀ sí. Ẹ bá mi kàró ní sí. Ó dà sá. Omi lọ fẹ́ mi. Ayé mi ìdíje tí ṣé ibi kú mọ́ tàbí ikú ìgbà yín jẹun pé ó mú yẹn lọ́dún fún gbogbo bá jẹun. Nítorí ẹ̀ mo fẹ́ bá yín jẹun. Èyí torí èmi ń wò pé o ti ra fóònù. Ẹ rí pé ìkàmọ̀ mi ń tẹ̀ lójú. Ẹ fi tán sọ́wọ́ lẹ́ẹ̀tì máa wọ àbáyé. Ọkàn mi balẹ̀ báyìí. Ẹ gbà ọgbọ́n tí ó bá wù mí. Ṣé kò wá ń wọ́n? Kò wọ́n dùn. Mo fẹ́ ra arú ẹ̀ ń dò ní ọmọ nǹkan. Ẹ mú kalẹ̀ sà. Ẹ ra o. Yẹ sà. Àwo. Ìyá lọ́ba yín mú nǹkan mú wá sí omi. Ẹ mú wá. Àwo. Ṣúgà. Àwo. Ọ̀sẹ̀ yìí tán. Ó jọ mí lójú. Àwọn oúnjẹ wọn bẹ́ sórin. Ó jọ mí lójú. Kò tọ́pẹ́. Ìdí ìdúpẹ́ náà. Àmọ́ kọ́kọ́ jọ mí ní ojú. Ẹ dábàá bá ń gbé kóòkì wèmí wọn fẹ́ kí n kọ́kọ́ yọ gbogbo tí máa ń bẹ nínú ọ̀fun mi kí n kọ́kọ́. Bó o ní ṣé ẹ̀ ń gbádùn oúnjẹ wa? Ẹ kó ṣe dáadáa. Ọbẹ̀ bí ìdùn. Ó dùn. Ẹ jẹ́ sùn padà wá ni. Ó dà. Ẹ ra sà. Oúnjẹ wọn ṣe wájà. Ìgbà yín ló dé. Tí ò bá rò pé. Ọlọ́run bá tẹ̀lé mi lọ. Ṣúgà kò ní bàjẹ́ wọn. Gbogbo àwọn aràn náà mi ní dédé. Ẹ jẹ́ kí ẹni ló kún dáadáa. Ìsìn ní jẹ́jẹ̀ wàá máa fi àwọn iṣẹ́ kan lọ báyìí. Ọkàn mi balẹ̀ pé ọ̀lẹ́ náwó. No problem. Wọ́n yóò bàbá ẹ jẹun kẹ́ ẹ mú ẹ lè ní okun. Yóò ní ìlú wákàtọ̀. Má bàa mọ̀ pé mo sọ fún ọ̀nà òní mo ní dáadáa pọ̀ tá a ṣe fúnra wa. A torí ìjà ọjọ́ kan, a bá ara wa jà. Lórí kí n lọ́wọ́ kí ọ. Inú mi dùn gbàjọ lórí ọlọ́ọ̀ ti gbàgbé ní tó ṣẹlẹ̀ nítorí. Àbọ̀mù kò fi. Ó lè lọ. Ìgbà ní ọgbà tiẹ̀ ní bọ́ bàtẹ̀ lọ. Torí odidi ẹyọ kan èmi máa ń lò. A few moments later. Nígbà ìdí ajá ló jẹun tán ni. Bẹ́ẹ̀ni náà mo bá. Ibi ìdíwájú yín tó ga bí òkè òru wọn, ọ̀nà ló ti wálẹ̀. Pẹ̀lú nǹkan wà ní pé. Awo wà yín. Wọ́n lọ tẹ́ mi sí. Ọ̀ sì ní tẹ́. Dídí tí ò ń ṣe. Ọjà pé. Òun náà mú tara jókòó. Ẹ máa fẹ́ jókòó. Mo dúpẹ́ o. Olówó oúnjẹ tí mo jẹ. No. Ẹ sáré fò.
Ṣúgà, ṣọ̀bù. Ẹ̀yin bí náà ní ìsọ̀kúrò ẹ̀ lè mọ̀ yóò dúró mi. Ṣúgà. Ẹ̀yin pẹ́ o. Mo ti báyìí. A ní ìpẹ́ máa jẹun yẹn lọ. Ẹ̀yin pẹ́ sẹ́ẹ̀. Pẹ́ wọ́dà. Bọ̀. Ọmọ ìrọ̀ jìnnà. Ẹ kú jókòó sà. Ẹ ṣeun. Ṣé ń gbádùn oúnjẹ yẹn ká? Ń wọ̀. Ẹ tún padà wá ń gbà mí. Ń padà wá. Òun náà sì ni ó tún gbé mi wá. Our mumu not too much. Don't suffocate them. A town hall different from blue. Bulaba. You be mumu. You think say they wise? You are a mumu man. Hold on. Please do well by liking this video so that YouTube will show it to more people. And also, don't forget to hit the subscribe button. Thank you. Now let's continue. Ṣé ṣúgà wá ṣọ́tọ̀ dìgbẹ́ ni? Ṣúgà kéèyàn máa rọ bí yóò ti dé látẹ̀kẹ́. Ẹ kú jókòó sà. Ṣeun. Yes sà. Mo ní kí wọ́n sọ iye tó wo yín jẹ́ fún yín ni. Gbogbo ẹ jẹ́ 10,500. Ṣé jẹ́jẹ́? Àti jẹun tó bá. Ẹ ti jẹun tó bẹ́ẹ̀ 10,500 ló jẹ́. Yóò di ẹjú ẹ̀ ṣúgà di ẹjú ẹ̀. Ta Mo sì tún ní wo gbà á dé kí n gbà tí ń lọ. Ta ló jẹ ẹ̀yin lẹ fún mi lówó ẹni ṣèbí ẹ̀yin ẹjọ́ wá ṣèbó ń náwó lẹ́ẹ̀kan pé ẹ̀yin lẹ fún mi lówó ẹ̀dẹ̀ mi rí ẹni bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ sanwó àwọn ti lọ́n tí wọ́n lé ọwọ́ yín sì gbowó oúnjẹ. Àjọ wà ní. Ìbẹ̀ ń bí òye lọ o. Ṣé tó sọnù? Ìtàn sọnù wọ́n sì náwó sí pé ẹ̀yin lẹ sanwó ẹ̀yin náà sì ní bẹ́ẹ̀ ni ẹ̀mí rí ẹni bẹ́ẹ̀ ni. So owó lèmi wá gbà by 10,500 tẹ̀sí ilé mi lọ́wọ́. Ṣúgà sọ bá fún yín. Ìtàn sọnù ẹ̀yin náà sì ní bẹ́ẹ̀ ni wọ́n sọ fún mi. Ṣé rí ẹ̀yin sọ pé bẹ́ẹ̀ ni mo mi rí ni. Èmi rí ìtàn sọnù wọ́n ní ẹnìtàjọ wa tó jókòó òun ni ó sanwó oúnjẹ. Mo wá ń bi yín wá ń ṣàwọn ẹ̀yin náà wá ní Mo dárìn. 10,500 ṣáà ló jẹ́ kẹ́ fowó oúnjẹ lé mi lọ́wọ́ ní báyìí. Oúnjẹ tí mo kú ní gbàdà. Èyàn fọkàn sí pé bí àwọn oṣù ẹ̀mìnà tó gbogbo tẹ̀ ń dákọ̀ yìí. Lọ́rọ̀ mi yẹn jẹ́ lọlé. Ilé ibo. Tèmi bá ti dé. Kí n tèmi àti ilé yín mo mọ̀ yín rí tẹ́lẹ̀ ẹ wá jẹ ẹ̀ ń sọ fún mi pé kẹ́ ẹ lọlé ilé ìwé wo lẹ́ ń lọ mo mọ̀ yín rí ni. Ẹ mọ́ fàdà ṣe yẹ̀yẹ́ kẹ́ bá ń mú owó oúnjẹ o. Ní ìta wádá. Eléri burúkú tó tàn ní síbí ní èmi ti mọ̀ pé wọ́lọ́. Ẹ fi 10,500 lé èmi lọ́wọ́ báyìí àìjẹ́ ẹ̀ nílò o. Ẹ̀yà ẹ dáràn kẹ́ fowó lé mi lọ́wọ́ ẹ̀ nílò ẹ jẹun 10,500 ẹ̀ sọ fún mi pé kẹ́ ẹ délé bọ̀ mo mọ̀ yín rí tẹ́lẹ̀ tẹ́ wá jẹun bí kẹ́ ẹ sọ fún mi pé kẹ́ ẹ délé bọ̀. Ṣé rí mọ́mọ́ mi rí amọ́ra wa? Ẹni ò mọ̀ yín níbo la fi mọ́ra wa ẹ yálé oúnjẹ wá jẹ la mọ́ra wa kí la fi mọ́ra wa láti bo. Obìnrin ni yín ẹ mọ̀. Ìgbà tí mo wá jóbìnrin kọ́kẹ́ dá mi ń gbèsè 10,500 láyé sí oúnjẹ 10,500 ẹ sì jókòó wá ṣe ó ṣe gèlè tẹ jẹ tán ẹ bá kan lè gbogbo ẹ náà lẹ jẹ kò tẹ sí nǹkan kan bẹ ẹ tẹ ní ọ̀sán owó gan kí ló jẹ ẹ tún mú kọ́ọ̀kì òun gba omi ó gba pure water ẹ wá lóhùn tí ẹni tó gba pure water ní ọ̀sán owó oúnjẹ yóò sanwó oúnjẹ tó mú kọ́ọ̀kì ẹ má fọ àdá ṣe yẹ̀yẹ́ o ẹ má fi àdá ṣe yẹ̀yẹ́ kẹ kó owó lé mi lọ́wọ́ báyìí nísìnyí. Kí ni? Tẹ̀rí owó tẹ̀ ń sọ yìí. Èmi ò fún yẹn jẹ́ni délé. Ilé ìwé wo lẹ́ ń lọ ilẹ̀ ń panu mọ́ pé kẹ́ délé ṣé mo mọ lẹ́yìn ni àbí mo mọ̀ yín rí tẹ́lẹ̀. Ẹ fún mi lọ́wọ́ jàre ṣé kò ń ṣe kó rí yín burú láàárọ̀ yìí. Ṣé kò sọ pé rí yín burú ẹ dé ṣọ́ọ̀bù mi láàárọ̀ kùtùkùtù. Ẹ ra oúnjẹ 10,500 sọ fún yín pé èèyàn kan ló máa sanwó kí lẹ́yìn wèrè wo lẹ́nà sí. Ṣẹ́rí mo ti wà yìí. Babaláwo yìí. Ìgbà yín náà wá ń kọ́. Kí n lè parọ́ fún yín ní jẹ́bẹ̀. Oyin ò kàn mí. Ẹ fún mi lówó mi nísìnyí tẹ́ ti jẹun náà lẹ́ẹ̀tì sanwó ibi téèyàn bá ti jẹun ènìyàn ti ń sanwó. Ẹ fún mi lówó ìfẹ́ wàhálà o. Tọ́lá yẹn pé ìpè ẹ̀wọ̀ àwọn bọ́ìsì wọn àtàwọn lù ti ń ta nísìnyí. Àbí kẹ́ mọ fọwọ́ kẹ́ mọ gbálẹ̀ ní ṣọ́ọ̀bù ọ̀sẹ̀ méjì. Lẹ́yìn fọwọ́ lẹ́ fi gbálẹ̀. Àbí kí n kà àwọn bọ́ìsì tí ó lù yín fún yín báyìí. Sùúrù wèrè wo tẹ̀lé ń sọ. Ẹ mọ̀ jẹ́ ń gbálẹ̀. Ó yẹ ẹ wá fọwọ́ ẹ wá.
Kí ni ẹ̀ ń fọ́ látàrí sí fọ́tọ́? Ó mú ẹsẹ̀ bá dẹ̀ fọ́tọ́ tẹ wá lọ fún mi sí mi. Ṣúgà kò ní dáa fún ọ.